ọjọ́ bí ṣe pàtàkì ó ṣe kókó ẹni ọjọ́ bí ṣojú ẹ mọ ló yẹ kí tóun ṣọpẹ́ òní lọ́jọ́ bí rẹ̀ Ayọ̀kúnlé Joseph ọmọ Afọlábí okú oríire ayọ̀ Mọ́túnráyọ̀ ṣé bí gbogbo September 16th lójú ọjọ́ sàmì ayẹyẹ dòdélé ayé Ayọ̀kúnlé o ikú ò gbọ́dọ̀ pa ọ́ léwe wà tẹ́lẹ̀ ìpẹ́ nínú owó wà tẹ́lẹ̀ ìpẹ́ nínú ọlá wà tẹ́lẹ̀ ìpẹ́ nínú rere gbogbo o ti wá ṣọdún èyí náà ó ṣe mí nínú ọlá ńlá àtìdẹ́ra elédùà Joseph Afọlábí o oríjọ́ gbọ́ bí olúgbogbo ti ń gbọ́ àkànàmàgbò èèmọ́dún jẹ ẹni bá ní o má bọ̀ lónìí délé bá ọdún èyí ò ní já ṣe mọ́ ó ṣe mí tẹ̀bí tará tójúlùmọ̀ ọmọ wọn lẹ́kìtì lé o ìlú odò ọ̀rà ṣáálí ìwà ti wà ìwà lọ́mọ èkìtì kété ọmọ wa ọmọ ẹkùn lẹ́ o ọmọ olókè méjì takọtabo lórí ara wọn ọmọ fàkàrà sábẹ́ ìwújẹ ọmọ lẹ́kùnlé adéwúre mo ní talẹ́ni tó bọ́ bàgún wá dojú ogun ọmọ lọ́yẹ̀mọyì o ọmọ aṣọ́yẹ́kọ́ tó ṣòru ọmọ òkè mẹ́rìndínlógún ló lálẹ́ bàbá rẹ̀ jẹ́ mo ní mẹ́ta dúró bọ̀ mẹ́ta bẹ̀rẹ̀ bọ̀ mẹ́ta kúnlẹ̀ bọ̀ ọ̀kan làbọ̀ tá a gbọ́dọ̀ gùn dó ọ̀kan làbọ̀ tá a gbọ́dọ̀ wọ́dọ̀ mo ní ilẹ̀ ọmọ lọ́yẹ̀mọyì ọmọ ẹkùn kìíní ọmọ ẹkùn kejì ọmọ ẹkùn kẹta ọmọ ẹkùn kẹrin ọmọ ọ̀kànlélógún ẹkùn ó ti wá ṣọdún èyí náà ó ṣe mí nínú ọlá ńlá àtìdẹ́ra elédùà Màsíláàtì Adékúnlé Àfòdébárúrà lèmi jẹ́ olólùfẹ́ rẹ̀ Mọ́túnráyọ̀ Ayọ̀mídé lóní kínkí ọba ayẹyẹ ọjọ́ òní ó ní happy birthday to you long life and prosperity àlòpẹ́ kọrin kékeré láyé ajé fún ẹ o ò ní ṣiṣẹ́ bẹ́ẹ̀ ló ní ṣílẹ̀tẹ̀.